شهر هذا وأي يوم هذا وأي بلد هذا أسوه لوي كما يبنى مكري نوشو له ومن الحجاج رجع إليه يبين من أسوه إسلام وأي يوم هذا أنا بنا وجوه من أجايني أجوه خميس ندونا لهم أجوه دانا مكري أجوه دانا فهم أجوه كيسان نوشو Ọjọ́
أبوان عويني أحمد بن عبد الرشيد العويني عبد الرحمن العويني بابانا يجد لي يعني لبا ولبا لبا ولبا ما فعلك لبا ما في شيء لبا ما لا جادي أن لبا أنت متعلق بلاسيس لبا ولبا ما بعه لبا تتفوزين نبا بابانا ما سوى كذا بابانا يجد لي لان no da jo pele o bi da jo pare la ma el ba ma atala ba ni tu o ba mu ya of course an et tu we na kila ni mezo da ba wa ideas abdu salam o ko lo ko en ni je li a mu fu da ni lo ba ma da je je pe ni mu mu ma ko do na ba on ko ti ba e se e do ko wa ni mu mu ye ni te pe a ma si te ta on ni ti ba ti wo de Bukan cuma jadi wujud awal ini kan, jangan lupa dari kalau ini warna berteru terbilang. Awal ini yes, oh ya, oh bulu dia ni udah ni. Lalu macam apa orang lom dari, udah nak mahu, lom mai awal nak desa. Injilan, itani, iseren, cuma itani point, ini kan Islam. Ni akoko nta nbe oni atter wala ibtiaat ka inta sile ka jina si ka nuri wala je geographical ka koni impossible ni ni yela na biche sallallahu alaihi wasallam lati makala si madina kusubere lunje uje sunna awa nabi allah Nabi Ibrahim sejira inni muhajirun ila rabbi sayahdi illa sejira kono oba yo man akula ni Allah ibagoi Nabi Musa na sejira Nabi Yaqub sejira Nabi Yusuf sejira wa duri Nabi Muhammad sallallahu alaihi wasallam sejira wa Nabi Allah ise to wa bina pasho e anwa age amu niti o ke yo ti pon lori er pe anabi na so omo nba ni ti kra ni mu bi dunia yi si bo wa agun mo la ati ni en ti bo ga ba ni ke ma tu bu la ma ka je o e to ba ko ni ka ko ni le ti age amu ni pa ni yo ba na le me gra ti mo ijira esi Ìjìlá ìjíṣẹ́ ọlọ́run, ìwá ìdítáyé ewé ti bẹ̀rẹ̀ sí. Ilé ìsìnká ti rẹ̀ ní ìdámẹ́lọ́, pàtẹ́kì èso rẹ̀ ó kàkálẹ̀. Pàtíwá lọ fún ìpẹ̀lú owó tú, pàṣẹ lọ ní owó tú, ọjọ́ sì lọ. Ẹgbẹ́ ọlọ́run sì pẹ̀kì èso yẹn ó tètè, kí ni ó tètè léṣo, ó wáyé ìdí ẹ̀sì. Níjọ́ tí ó jáde ní mọ́tà fún jáde tayọ̀tayọ̀ ó jáde pẹ̀lú ogun ní والله إن الله لا يعلم أن أنتي أحب أرض الله إلى الله وإليه. وفعله حبلا. الله منا هم قريب وليه. وفعله الله منا سفعله. ونسلوه من مكان. لولا أن آلتي أخرجوني من ما خرجت. تكي باشد بيا ولا مين بيجادي بيجادي. O de pada wo pe kayo tayo ni a mi pato Inna fatahna laka fatahan mubina ana du pada wo ni ni se ni mo no Ijira yi ona keji ama tuma si attitude na change di e bi ora change ko je pe se di ise ilu kan lati kuro lo si ilu mi ba kuro ni bi iwa kan lo si bi iwa mi la nabi so pe wal muhajiru man hajara ma naha allahu anhu o ni se hijra o le to pa tolohun oba o fe ti o kuro ni bi iro o wa je to so dodo hijra lo se lati change attitude wa lati improve nínú behavior wa àti relationship wa
aja odi onilele oko oni dia odi olore oko oni dia dori odi eni mimo ta igbere eje oko oni di ka odi alaanu oko oni di magowo ele matatete mamuti se ekeje amun won ni ale ni oni ti aja ni
ma wa bi nkan meji awon bi da ba ga si atu be kono eleke bi bi da ba ku si atu ba a wa resolve a se pelu tun to ni pere odun me bi yes inshallah awon eleyi ti mo ku si be le ba ebe bi o tun de di e mo ba mo se bi to mo da si a do e bi la ti sustain e la ti tun so so wa ju kono kono wa lo e wa lo di awon akoni hijra Oh, you get one, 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 you get
to ba stop oje o ye o tan je ba iyan ba de o ma lo be anabi ko ba mu be o be anabi wa nwa ti ta won yen e le lo o ko ri abasha bi o ba kan wa nbe la yuzlamu indahu ahad na won du lo njo na ni umu salama usman bin affan ta won bi marun ka aye gba won be jaba gun abi tole aga kebere itun lo won tun ni awon eyan lo lati lo ba won loruko je awon to wa yi o emi ko mo wa ni won eyan ke eyan ni won abanish ande won ni ati aye obojo won ni won ge ta ni je mo wa lo ile ile won be ba ba won ni won ba ni ti je o ke bi a ni ti ni o ba ni o tu won lo ko won wa o je ka ko te ni won a ni ti se da jo awon wa ka ye أعوذ بنور وجهك الذي أشرقت له الظلمات أن
ينزل بك سخط لك العتبة حتى ترضى ولا حول ولا قوة إلا بالله أدعو أدعو من الشيء ولا المكوى باو إنه مجد بايدا مصطيع ولا أبيو اللي تبايد وسوف أقول منه ودعني ذاك ليه ضعف قوتي ilele lagbara jibayino yo gbe jibayino emi ni nti mo ri o ti ni o ma do o tun aye kala lada awon eyan mi o pata jibayino e ri ba wa la mo ta na ti ni pe laula unzila ala rajul min al qaryatayn abi ilo de mo lo n pe na eyan ti o ni eyan nla to ya ko to wi la eyan ti ma ma gbo to ko ma ni respect do won ni o na ta du ni mo o ni status ni o gbe ti ma pelu to ju nwa ri iwo lo mi o gbese re su o ti wo lo o ba ti binu bala ibari bi mo je na na nti wo e do en ti o ta bi leru ni afiyataka ka re mi ati wo lo ma da ah le wo do se mo se je bari lati e joyi ti o ba ti si yen gbo ya to ju mi ba ri nbe ti wo e do la ka le utba wo da wo lo ti le bu mi ke wo na o se se ba ye titi ma fi se to ma se dede o ti fe mi o lelo mi leyin re adu adana mi se jibril wa ba ke awon oke to ye ti ipo malaika to wa nje se ka pade mo won mo ni e ma se to o ba gba won mo ni gba gugu awon alaye ni eleni osuru ni won gugu awon to sa ji kira ni ala mi ti dale lo to ipo mara mo ka ti yo pe olodun ti ba ni mota wa lo to ipo wa gba ko be wole pada a ni lowo yi ko saye do ko to aje ni kan ni e fa ni lo e ti dan o wa la be abo mi e jo wole loruko mi ona ni do wa wo ni ka pa o tun wa gboro si sugbo be le na ani bi o si ni to wa awon eyan lo wa awon eyan nigba to wa di odun eleke wa ijira ko odun meta o ni awon kan wa lati ri mo náà alálàájì ni wọ́n bá ànábì pàdé àkọ́kọ́ ní wọn ni asáàdì gbọ́dọ̀ ṣòrára ẹbí àwọn bá ti sọ pé àbùtọ́ ìlú ìjọra ohun tí ìjíra ti wá ń bẹ̀rẹ̀ pẹ̀lú the actors ìjíra the actors àwọn tó jẹ́ akọ́mú àwọn tó ṣe àyà gbàgbà àwọn ẹni nǹkan ìjíra àwọn mẹ́fà yẹn ni ẹni àkọ́kọ́ wọn bàbá wọn ní ìlú ọlọ́run sábà ní salifu kẹsù mọ bàbá bá fi ń fi gbàgbà wọn ní báàsì báàdá àti báàbóni tí ò bá sí báàbóni kò sí ní báàsì ó ṣe tí báàbó bá ṣe kò sí ní báàlá ọ̀la àwọn tó jẹ́ báàbóni nígbà ó ní àwọn mẹ́fà yìí àwọn ló kọ́kọ́ ilẹ̀ rẹ̀ ní àwọn ará nàìjíríà fún ànábì ní ré ọ̀pọ̀ asáàdì gbọ́dọ̀ ṣòrára rọ́fí ìpínlẹ̀ mali ìpínlẹ̀ àjìláì kò tẹ́lẹ̀ ìpínlẹ̀ ààyè ìpínlẹ̀ àyídà ó kú bàbá ìpínlẹ̀ ààyè jáde ìpínlẹ̀ àbìnlá ìpínlẹ̀ àrẹ̀yàn àti àbáwa mu'ad ìpínlẹ̀ mali wọn mẹ́fà yìí tó kọ́ wá tó bá àdúgbò ìpàdé ní ají ìjìlá kọdún mẹ́ta ọdún kẹwàá lẹ́yìn bá tóbi tó ti ṣe ọlọ́ lẹ́yìn bá tó lọ sí israel wà ní ẹ̀rá ìdìbò pọ̀ ó pàdé àwọn mẹ́fà yìí wọ́n sì ra israel àlọ́dẹ wa wọ́n mú sáàbù tó mọ̀ pé ó ràn tẹ̀lé wọn láti lọ máa ti ṣe ọlọ́ kò jẹ́ tí ìlú mú sáàbù wọn mẹ́fà yẹn lọ pẹ̀lú pé ó gba israel wọ́n á mú ìròyìn yẹn lọ báwọn èèyàn wọn nígbà tí ó dọdún kejì àwọn bíi ti kún wọn wọn jẹ àwọn méjìlá wọn wá wá àwọn tó kún wọn yẹn ní dakawan ibn abdulkais ọbaada bin samit yazid bin talaba àti al abbas ibn ibada àti al haitham ibn bayhan àti uwain ibn sa'da wọn jẹ méjìlá àwọn olúwa padà wà lọ ní méjì wọn á pàdé ànábì ní ààyè pátá ń pè ní akọba àwọn tábà ti lọ sí hajj láàrin nàná sí mọ́kà òní akọ́bà yẹn wà òní bí a ti máa ń sọ̀kọ̀ àṣìkáni ní jámẹ́tì àkọ́bà
ayi gbemere laari oru ni ojo keji ninu aya mutashiri bi ma so ta le laari ojo keji edu o wa je lo laari nigbati idameta iwa akoko ti lo jebe to ba sun ti ma sun ora awon meji laye wa yo kele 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 kan ti to won gori ese tele won lo pade anabi ni aye ti won ti lo sabe o ni anabi wa ba won so nipa islam o si ye abe ofun adehun jo na inu to ko sinu pe a ti la ko ba ni kuda o ni pe allah yushriku billahi shay'a eyi da ti gba fun ile o legba islam ituma e ni pe e ni se bo e ni bo ni sama e ni si o sama elekeji e ni jale mo e ni sagbere mo e keri e ni pa omo yi mo to ti asa to gba ni mo lo na lagba bi oyun sise o ti di meta to wa le e si ni da omo ti se ti ori alaba ni mo ni e si ko okunrin ama fi yawo e lo se si ọkùnrin ní ìgbóyó lówó ni bóyó rẹwà ni bóyó ní mímọ rẹ bọ́bùn ní ṣe tọkọtaya pẹ̀lú ẹ tó bá ti wá lóyún á lò ń fẹ́ kó bí ọmọ tó máa jọ nígbà náà lọ pé ooru ẹ̀kú ẹni jẹ́ gbogbo orú àsàpálapàla ẹ̀mú wọn bákan náà ẹ sì ní japa ẹ̀mí ànábì nínú àwọn rere tí bá ń kọ yìí ẹgbà nínú olórí kẹrin àtẹ̀lé ohun mẹ́fà tí ànábì ṣe ó wá rán músàbù tẹ̀lé wọn olùkọ́ jẹ́ olùkọ́ olùsẹ̀ ìwé àwùjọ the first ambassador of islam ó sì jẹ́ ọ̀dọ́ ká máa wo ẹ̀kọ́ tẹ́ ẹ kákọ́ lára àwọn aṣíwájú wa ọ̀pọ̀lọpọ̀ àwọn dájú kò ìlànà musa àbùrọ̀ tí ìyàwó ọmọ olówó sì ni tó ti lé ọlá wa tẹ́ ẹ pé tó bá kọjá òórùn lọ fi gba rẹ̀ lẹ́yìn ìgbà tó ti lọ ẹ̀ àwọn ìyàní musa àbùgbà mi kọjá tó bá ń gbé aṣọ fálágbàfọ̀ àwọn ẹlòmíì náà lọ máa kó aṣọ fálágbàfọ̀ yẹn tó bá àwọn ọ̀fọ̀ ní omi aṣọ musa kóòrùn lọ́fíńdà rẹ̀ ó lè máa rùn lára tó bá ń lọ àwọn obìnrin á máa ṣẹ́wọ́ ṣẹ́jú sí ó wá gba ìsìláàmù wá dá láì ìyá ẹ̀ kó gbogbo ọlá yẹn ó gbà lọ́wọ́ ẹ̀ òwò yẹn o níjọ́ tí ó kù aṣọ ẹyọ kan ló wà lọ́wọ́ ẹ̀ náà ló ṣe ní kò nìkejì tí wọ́n bá fa aṣọ yẹn bo orí ẹ̀ ẹsẹ̀ rẹ̀ yọ ọlẹ̀ tí wọ́n bá gbogbo ẹsẹ̀ orí ẹ̀ yọ ọlẹ̀ àlejò ni ẹ̀fà kò ní ẹ fi ewé bo ẹsẹ̀ rẹ̀ láti jẹ́ àmì ìpè wàlà láàrin rọ́jò fáyọ̀lùlágà mínàlẹ́kùlá ilé ayé ìtọ́nú pàtàkì ṣùgbọ́n iṣẹ́ wo ni sáàbù yìí wá ṣe ó wá lọ sí mẹ́dínà pẹ̀lú àwọn méjì láì ó lọ kọ́ wọn lẹ́sìn ó kọ́ wọn ní islam ó sì wá sí fún wọn ẹni tó gbà á lálejò tó jẹ́ bí ìdẹ̀lú ìlú ẹ̀ tó dé sí lọ́dọ̀ àfikún sọ́dọ̀ àfàwà sàgbónú sùn rárá olómà kú àwọn èèyàn jọ ní musa àti mama bá ń sọ ṣùgbọ́n musa àbúrí ó jẹ́ ọ̀dọ́ kan tọ́lọ́ ń fún ní ọ̀pọ̀lọ́ fún ní àká ìpínlẹ̀ gbẹ̀kalẹ̀ ọ̀rọ̀ ẹ máa ń tutù mẹ́yàn lára ọ̀rọ̀ ẹ máa ń wọlé síyàn lára ó dẹ̀ ní àwọn convincing approach ọ̀rọ̀ tó máa báyàn sọ tí èèyàn máa gbà nínú ìjókòó yẹn òun àti asa tó lè sọ̀rọ̀ ara tó tòkì sínú kan nínú àwọn ọgbà ọgbà nínú ìwé náà àwọn ọ̀dọ́ mùsùlùmí gbọ́ pé wọ́n ti wà bẹ́ẹ̀ wọ́n á lọ pé tí wọ́n kọ́ ọ ní islam bẹ́ẹ̀ ni a pé àfàwà kan ní hussein ibn ubayy àti saad ibn mu'adh àwọn jẹ́nu àwọn khazraj wọ́n á wò pé ayé máa ti gba ọkùnrin yìí ó fẹ́ máa dorí àwọn ọ̀dọ́ wa ni saad ibn mu'adh ó ní kì í bá ṣe pé asaad ibn zurara jẹ́ cousin mi àjọjẹ́ ọmọ tẹ̀gbọ́ntàbúrò èmi ní bá lọ bá wọn kí n lé ohun àtàlejò ẹ̀ kí n lé wọn dànù ṣùgbọ́n wọn ò sẹ́ bá ń lọ má jẹ́ kó da àwọn èèyàn wa lórí hussein ní ọ̀rọ̀-ún-kẹ́lì kan ṣe ọ̀pọ̀lọpọ̀ ló bá lọ fún àdókè bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀kọ́ ẹ̀ ó ní wọn ló fẹ́ máa da àwọn ọ̀dọ́ wa lórí ló fẹ́ máa kọ́ wọn ní ìkọ́kúkọ́ bó ṣe ń bọ̀ ni aṣáájú ìṣòro ara sọ ìyẹn pàtàkì lẹ́yìn tó pọ̀ yẹn tó bá ìgbà fún wa tó dára wa àyàn tí ó gba nínú ìmọ̀ àpọ̀ musa àti ìjọ máa wọn ló fẹ́ da àwọn ọ̀dọ́ wa lórí wọn àfíà ó ní
kẹ̀kẹ́ ti gbọ́ wa kẹ́gbọ́ ta fẹ́ sọ tó bá fẹ́ ń dá àwọn igba bá yín lára mu tí ò bá bá yín lára mu tí ò bá jọ ti ń tí ẹ fẹ́ á dàdúró àní ṣe bẹ́ẹ̀ mọ́ àti ọ̀rọ̀ rẹ̀ sì tutù ìmọ̀ pé lóògùn nù ẹ̀ gbòrògbó la gidi nù ní bá gbà láyé ló bá dé òun sáàbà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lọ rẹ̀ musaabu ni kótó sọrọ oríṣiríṣi ìmọlẹ ìsìláàmù lójú ẹ ló bá tuju ká ó ní ẹsìn nílẹ ìṣe ìtẹ ìbá bẹẹ gbà kí ló máa wí kí ló ṣe wọn ni onídọwọ lọwọ ẹ yóò wọ aṣọ tó mọ yóò wọ agbègbè lòun ṣàádà yóò yẹn rẹbí lára kà mọ ó ní ẹgbẹ lòun ò pọ ló bá lọwọ ẹ ló bá wà bá wọn bá pé kẹrin náà ṣàádà ó bá yẹn rẹbí lára kó bá padà lọ bá òsè sáàdù sínú sẹ́gùnù déèrè lójú ká ìsìláàmù ó lọ bá sáàdù sínú màálù ó bá lọ́dọ̀ àwọn èèyàn olórí ìdílé ńlá ni ló ń bá wọn sọ̀rọ̀ lọ á onímọ̀tò ọlọ́run bá kúra ojú tó gbé lọ́kọ́ ló gbé bọ̀ yìí ojú tí mo wo ìtì yàtọ̀ báwo ni iṣẹ́ tuntun rẹ ó ní gbogbo tó ní kí n ṣe ni mo ṣe o mo halẹ̀ mọ́ wọn mo fẹ́ lé wọn ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ wọn tutù mọ́ yàrá ebi wọ́n jẹ́ abáwọ́ kan nìyẹn o àwọn pàdé lágbájá báyìí wọn ti bàǹpá wọn fẹẹ pa á sí àdúgbò zuhara tọjẹ kọsí ẹ á onílàyé bí bàbá ń jàbí kápúpọ ló bá mú nǹkan jà ẹ ó bẹ lọ gbìjà á sí àdúgbò zuhara nígbà tó débẹ ó rí á sí àdúgbò zuhara àti musa àdúgbò ìhà onígbàgbọ ṣe wọn ó ní òun wá gbà yìí pé ṣùṣe ìdúnnú ìbéèrè ó tàn wọn wá ni o máa ní wo wáṣà tí kì í bá ṣe kó o jẹ́kọ́ sí mi n tì máa fojú ẹ yóò bá jí ní mọ̀mọ́ àlejò tó pa àlejò ọ̀rọ̀ yìí tó ń da àwọn ọmọ alẹ́ ó ṣe ń bọ̀ ni aṣáàtì ti sọ fún mi ṣàbí eléyìí tó tún wá parí pàtàkì jíjẹ gan náà ìdílé ńlá ló pọ̀ ní o tó bá ìgbà èèyàn tó pọ̀ ní ó gbà ní o bẹ́ẹ̀ ló halẹ̀ mọ́ musaabu ni ìyẹn bàbá wa ẹ ti ẹ̀ jókòó ẹ ẹ yẹ o tí o bá tà kúkẹ ẹ bá ní ká dádúró ẹ yílẹ ní ìlú ó ní ọkùnrin ìdílé ọkùnrin dáhùn èyí má pẹlẹ àgbàlagbà lọba jókòó wọn ti wá bá kọ nínú islam ó ká àlùkárì fún ó ní bẹẹ lójú ẹ sí bẹrẹ sí lójú ẹ tuntun bẹẹ má fẹẹ bẹẹ sí ìgbín ó ṣe ó sọ fún kóde sọ fún sí ìdílé ẹ ló bá lọ wẹ ó wọ aṣọ tuntun ló bá wá ọba pẹkẹ ló ń oyún ló fi lára kà mí ó bá padà lọ sọ́dọ̀ àwọn èèyàn ẹ̀ wọ́n ní bàbá ojú dẹ́gbé lọ́kọ́ ẹ̀ ó ní báwo lẹ́yìn mọ̀ mí sí láàrin wọn lẹ́yìn ẹ̀yìn lẹ́ pàtàkì jù láàrin wa ẹ̀yìn lẹ́ nílà akẹ́ ìlú láàrin wa ẹ̀yìn lẹ́ gbọ́n jù láàrin wa ó ní mi ò wá ní ẹni kankan ní mi ò gbọdọ̀ sọ̀rọ̀ sí ni mọ́ àti tó bá gba islam bí gbogbo ìdílé yẹn ṣe gba islam bí musa àti wa kó islam yẹn tó kó àwọn èèyàn wọn ní ẹ̀sìn níjọ nígbà tí ètò ọdún ti ń bọ̀ kò sí ìdílé kan nínú madina tí ò ti máa ṣe tó pé láàrínlá ìlọlọ muhammad ọ̀sùn ẹwọ achievement musa ọ̀dọ́ tí òbíyàwó ẹwọ mi dáwà dàgbà délé ẹlòmíì ti ń bẹnu tàdá nínú yìí tó máa ń ka ọdún wọn ka ọdún ọdún kò tí ì gbé ẹnìkan kò tí ì convince ẹnìkan kí làá wá ṣe ń bí kí làá wá ṣe ń dàgbọ́ fún kò ṣèlú cooperative social club dáwà nínà ṣáwá ṣe dáwà yẹn if musa within a year can convert a whole city gbogbo dídí ìlú ó sọ wá ní mùsùlùmí kò sí lẹ́jọ́ wa pé gbọ́dọ̀ náà ìlàjọ́ náà ọ̀dọ̀ tí ò tí ní ẹ̀wọ̀n á ju ọ̀pọ̀lọpọ̀ wa ìjì lọ nítorí àtúntì náà rán muhammad bin jabal lọ sí yemen muhammad náà ò tí ní ẹ̀wọ̀n ọ̀dọ́ lòun náà ẹwà gbogbo ẹbí ata àdàgbàdé ẹlòmí ò lẹ́nu kan tó ń bá sọ̀rọ̀ kò ní mọ́ṣáláṣí tó ti ṣe dáwà ọ̀tà ṣàpàrọ̀ ìlànà tó ń nípìnlẹ̀ ọ̀hún ìlànà tó ṣàpàrọ̀ àbíkùkẹ̀ wà ní ìfàlà bá àbá tiẹ̀ lè jọ wọn tán bá lè gbọ́n tó wọn káti ẹ̀ gbìyànjú káàkiri bá rẹ̀ lọ kákọ́ṣe wọn àtẹ́rọ́tọ́ wọn náà fẹ́ lọ bí táwọn sábẹ́ ń lọ wọn náà fẹ́ wà jẹ́nà tí wọ́n wọ̀
àwọn yẹn ṣiṣẹ́ iṣẹ́ tí wọ́n ṣe dà wọ́n náà tọ́ka sí o dẹ̀ mọ́ bó ṣe ń pe kọ́sọ́mà kó ń kọ́lé mọ́lé tó ń ralẹ̀ mọ́lẹ̀ tí kọ́sọ́mà ń pè ṣe ń gúrò olóyè lákùrẹ́ olóyè ní kàbàjá olóyè ń kàdúná ọ̀pọ̀ lẹ́ni kankan tó gba sọ̀rọ̀ islam ìwo ló pàtàkì oko wáyé àbútàlìkẹrù àwọn dàbí àwọn tọ́lọ̀ wá ń sọ fún ẹ̀ ní nkana àbá ogun wa àbíná ogun wa àṣìwá ogun wa àṣọ ogun wa àṣì ìrọ ogun wa àmú wa àlùmí kúta ogun wa wá ti já ọrọ tí ń ta sọ ọ na kásádà wọn masá bí na dàrúkọ na ha àhàbà ilé ikú nínú ọgbọ ìyá ọsùn ni wọn jẹ ha ní bí sẹbi ni sọdọ ọgbà sùn àtà ẹ àti yàgbọ ìrìnà lórí ọlọ́run ti yàgbẹ́ yìí sọ fún ìwà lọ́bì tó bá gbé àwọn bàbá yín àwọn ọmọ yín àwọn ìyàwó yín àwọn ẹbí yín àwọn ará yín àti àwọn dúkìá tẹ kójọ àti àwọn okòwò tẹ ń bẹrù kó má pa ọ àwọn sáàkì náà tẹ dọ́wọ́ náà àtàwọn ilé tẹ kọ́ tó rẹwà tẹ ẹ̀fẹ́ sùn ta pé á náà mi lè fún wa lọ́wọ́ sùn lẹ́lẹ́ ní ìlú ẹni lọ sùn ní gbógi lọ sùn ní orí àga ó gbogbo yẹn lẹ nífẹ̀ẹ́ sí jọ náà tó tí àti kẹ́sì jẹ́ àdì lọ ọlọ́run ní ẹ̀gbọ́n rẹ títí yá ọlọ́run fi dé ọlọ́run fi ẹ̀ yọ ọsà nígbà tó lọ́dún kejì ó kó èèyàn mẹ́tàléláàdọ́rin 73 gbogbo wa bá ní sọ̀rọ̀ láàrin sọ́nà nílùú lòdínà àbáwọ̀ká ní gbogbo mọ́lì àǹsọ́rí ó àwọn 73 obìnrin méjì àwọn obìnrin yẹn ni òṣèlú àbí tùkà dáńpé ní ọmọ àmàlà ẹ̀yà wa ẹ̀rí pé iṣẹ́ islam fi ṣiṣẹ́ ọkùnrin nìkan òṣèlú àbí tùkà bí tùkà bí láti pèlè lókè ó tẹ̀lé wọn láti ibi mọ̀dínà wá sí mẹ́kà wá ṣe dé àbánáde ìyẹn tó 500 kilometers nígbà tí ò sí ọkọ̀ tí ò sí ọkọ̀ lẹ́ni ẹ ń bá wá láti mẹ̀dínà sí mẹ́kà tó wá báyìí lónìí ló mọ̀ gbọ́dọ̀ yẹn tó gun ọkọ̀ ọkọ̀ láti kún yẹn lé sí wá ń bẹ́ẹ̀ nígbà yẹn àwọn tó rí ìṣẹ̀ tó pọ̀ jù fún àdúgbò gun àdúgbò tó máa sọ kalẹ̀ fún wa bẹ́ẹ̀ bá gun 5 kilometers ológun èyí ó sọ kalẹ̀ ológun gun 5 kilometers àwọn obìnrin náà wá ìṣe ìbàdí ń tuka ń wọn àmàrà lẹ́yìn yẹn ni àsìmọ́ bí ń tu àmù ń mú máa ní àwọn méjì yẹn lóbìnrin tó bá àdúgbò ń wọn àmàrà yẹn ọlọ́run wá pọ̀ ẹ̀yìn yà wá ṣe ti ká ìkẹ́ ẹ̀ dáadáa ẹ̀ bá ti ká ẹ lọ kà á ìṣe ìbá àbínà sí ìbá èyíkéyìí ní ìjẹba pé ó ti dédé ń wọn àmàrà akọni obìnrin kódà ó tún wà mọ àwọn kọmbátàǹtì àwọn obìnrin tó jagun lẹyìn àlẹyìn ní ojú ogun kúrúùtù nígbà tí ilẹ̀ lọ tí àwọn ibẹ̀ yẹn lọ́lọ́run ti sọ ayé amínkún mẹ́yìn ní ìdúnmíà wà mínkún mẹ́yìn ní ìlú àkìlọ nínú mọ̀sánrìd ọdí ẹ̀là olóńgbò ọlọ́run kúra ohun mọ̀ pé ń bẹ inú àwọn tó wà lẹ́yìn àlẹyìn ẹni tó ń ṣe ti ń ṣe torí ayé àgbàdo lọ sọ ayé àgbẹ̀ táwọn kan kú ò tí kálíkù nù àlejò àgbà ẹ̀yìn wọlé àwọn tó ogójì èèyàn ló wà lórí òkè àwọn táàtì ti sọ̀kalẹ̀ ó kú àrímu àdèyàn mẹ́sàn-án kálíjà àtàwọn ọmọ ogun ẹ̀ kọ́kọ́ mú àwọn mẹ́wàá yẹn balẹ̀ wọn ni mùsùlùmí lé àwọn kèbèrè tí ń sá lọ lọ kálíjì ń lé àwọn ọmọ lẹ́yìn kálíjì wá pé àwọn ọmọ ogun mọ́kà ẹ síjú padà mo ti wà lẹ́yìn yẹ́ẹ̀ nípa húṣáàbù dáhùn yìí yẹ́ẹ̀ nípa sẹ́yìn náàmúṣà yẹ́ẹ̀ nípa àwọn ọ̀dọ̀ ọkùnrin nínú àwọn sọ̀rọ̀bà àdúgbò wa rí ọkùnrin kan tí ń sá lọ àdúgbò ní ìdá owó rẹ lọ fún ń mú àmàrà obìnrin ó wá gbàjà lọ́wọ́ ọkùnrin tó gbá ń jagun tẹ́lẹ̀ mọ̀ pé ìsìláàmù yìí ṣiṣẹ́ ọkùnrin nìkan wà lè mú nínú náà wà lè mú Ọlọ́run mùmìnì lọ́kùnrin àti mùmìnì lóbìnrin their allies supporter colleagues nínú iṣẹ́ ọlọ́run alájọṣe ni wọ́n
Why am I prepared? So I'm alone. Be a woman in operation quickly. Imagine I won't be enough quickly. I'll be enough if I have it. You know, when you are about others with money, you may saw. Who's late? Who not quickly? Who look on their family? That's their head. The cuckoo, I will be making a work with them. But I will be a new people. What about me? Let me go about it. Abasi ni kọsọ awa ta yara maka amayi mo mo yo awa da si je iran e a gbe a da gugu agboro re ti suwa mo kan re fa si ti wa lo abasi o ti be si na mo te ba mo be ni le da gugu o ti lejo o ti gbo lodo wo e fi le bi a ma lu kan wa bayi mo be ba mo be ma da gugu Every year, they will go and go along about side of my heart. Only war bands at Bobby. They got to be a sorrow. Yet, I double go here. Yet, I watch it by you. Your son to bed, I'm not so long as the seller. Oh, I need to move, fellow doy. Okay, Jabir, give me a verse bear who are the beasts. Only I have Torah, the mancha or the mancha. Only Kiama at the last end, you got your own, you know, at Babu Mila. What do you mean? I have never thought, you are wrestling what it is. Kiama, no assassin. You got G, Ellie, at Batani. So I'm not sure that. I'm a Kalewa. Gbogbo àwọn aláìyẹ kọ àwọn alábọ̀ ẹ̀kọ́ tí ẹni òsì jẹ̀mọ́ nígbà tá ló dúpẹ́ àwọn èèyàn lá àfáwà ọmọ ẹ̀rọ ní láì islam ilá jama wàlá jama ilá bí ìmọ̀ràn wàlá ìmọ̀ràn ilá bí tọ́ tábà ti ní gbọ́rọ̀ sí káà ló lórí dáàbà gbọ́rọ̀ sí lẹ́yìn islam àlébi ní àkọ́kọ́ ni àyùbé á alàtọ́ ẹ máa gbọ́ tèmi ìrì máa ń ṣọ́ wà Ibu jọ́tọ́ mẹ́ra ni jọ́tí àríwí jí òṣèlú àti ìyàmọ́. Nínú òtútù, nínú ìbẹ̀rù, níbi tọ́lá ti lọ pé wà bá làgá ti olúùbù ànáàjẹ̀ wà tẹ̀bù nínú àbí láàrin tí ẹ̀mí ohun bá lùkú ti bẹ́ẹ̀ yọ sí orí ara níbi ìbẹ̀rù. Péjà òyẹ̀wò ní mẹ́lúlé àwọn alámọ́tà ló kó ogun wáyé. Ẹ tó fẹ́ tọ̀ kan pàtọ̀ mẹ́ra. And then you want to say, well, Zeba, where did they? Why does that now get him? Who don't you have a letter? Ah, he said, put it in. No, no, no. And then I said, I have never thought, we are Russian warriors. You know, they are not there, they are there, they are no person. You back the ending at the end. Never done. والذين يلمزون المطوعين من المؤمنين في الصدقات والذين لا يجدون الا جهدهم اعطوا لنا من ابوهايا بها انا نبي هو اللي يسيطر الدلون سيالي نتي وي بعد ما تصوم نيجانا لون تورا سي 1500 لين يجي اصلا يلوكس بان يدعو لك بان يدعو لك بان يدعو لك بان Gbogbo kò fún tàdọ̀ fún. Sẹ́wọ̀n pé òní kò sí náà nílẹ̀ ní jẹ́ ọba àṣálẹ́ àdínní gbogbo ilẹ̀ Yorùbá. Àríṣe Bọ́lá ti ẹni rà kó ní ogún ọkọ̀ wà ní ìṣòwò ọ̀gbìn. Á àmọ́ bí kìíní eléyìí ṣe wo tọ̀nà. Ògùnkò ògùn ti a rí ní eléyìí. Ẹlòmí sì pọ̀ nígbà tẹ́lẹ̀ kan ra inox 150. Ó wá mú gàrí agolo kan. Oní wa ló wá pé tí mo rí nìyẹn. Àwọn ọ̀rọ̀ ara ilé ẹ̀. Ṣé mú dà nínú?
a Roman, Ibn Sinan, a Roman, European, a Jujuini, who got on that line, who knew all that the English edition. We now have to go Islam, who got on back, our Abadina, let me see Democrat, what do you have done? Come along. What did you do? What time to sit down in the care? Ndi o se ta o file o lo ndi ran jo yen mission suicide mission iba be en be para e to le ton ba ti gbagbe won wa tapo wo lo da won lo o si bi won lo ibi ti lo si le o si assurance of big future o mo bi be o se ri ṣugbọn won sa gba bọlọ ka ni o ta lọna ngba to te mi o mu nkan kan wa fe ko wo e lo o nse do pe ata mo ta se lo o do wo ni ko da ni mo mo ta e lo ni bayi e ba ti ja bayi e lo ni bayi e ba ti mo ni o ya ma lo mo bo wo e lo mo lo e lo wo e ma o to ti mo o ni afa wa Umar radi Allah anhu o wa ta o le ti kan sa de ni ka pa de ni ten ri o bi mo si ko mi mo bi ni yen mo bi e o fe ja de le ko ko ni e ja pa de n beba abi ni to gate awon ke fresh god wa lo mun kan le nu won o wa deke je lo pa de mo lo wa kede en to ba fe so ya wo e doko to ba so me lo mo ruko mi lo si no dina lo la ko pa de en ke o le lo pa de o me mo pe a ko ni mo ma o wa ka na bi ya ko wa ti lo ta bu ba bi ati ali le bi da le je ko lo si no le ba won Sage ti ni won ti do le so le ni won yen ko wa le ko pe gbogbo aso ko ni asalo oro to wa very sensitive and never be so le to anybody until ti Abubakar to fun ni assurance ni ko ko ma le ko ti so te le gbe anabi ni adina allah li ya bil hujra allah ti yo da de mi lo ba awon ti lo Abubakar ni our sohbat ya rasulullah se ma pelu e anabi ni be Aisha ni o ri kinu e ko do ko ma su ko ya kan yo o la mi ba ki bere se su ko o ni ga yo e mi ni ma wa in de ni nje ni kan status je le ni kan ko mi lu e na so la ba o ni o ba bere se pa de na ke mi o ba ni ti to lu a ko ni ta si le o de ti wa en ti o mu o ma do Abdullah ibn Ulayk anabi wa fe lo si madina madina wa lo na kaduna ba be ju ba le bi ja de si olorun so bi express wa ko consolate o de bi oni gari yen o tun sa pa mo si lo gari ko e ko ti yen ko wa ni pe a ti dodo wu yen na ma mu a strategic e da o gbe de ba mo ki e di bolowo ta yin anabi don dogbe yi o lagbara ju ma lo mo ri ko so n gbangba yi o tun ni ikun lọwọ ọlọrun ko wa lẹbi ayyadaka binasiri ọlọrun ni o kun ẹ lọwọ lati pẹlu divine support anabi ni ka le mu ba anabi ni anabi se mura yẹ shaitan ya ulu wa yara ku wa wa ni ko du ya yesu la o da la o da ọlọrun ni yesu mu ri atawọn ọmọ yin gbadẹ yi oju wọn èmi ọ̀pọ̀ ní spirit gbogbo bá níbi ṣe múra tó wà dàgbà kí gbogbo ẹ̀rẹ̀ sí náà ó lọ tó àṣírí ẹ̀fún alọ́láwò rẹ̀ ṣéèfù méjì òní ló fẹ́ jáde wò á àwọn níbo lè bọ́dà gbogbo bí ẹṣin àwọn nǹkan mẹ́ta ni wọ́n fẹ́ ṣe èyí fún mi túúkà ẹja jù sínú owó lẹ̀ ó kú sílẹ̀ pàtàkì fún mi àwọn yóò fi lóòkà àbí ká pa àwọn yóò fi lè Eba le jade yo lo lagbara wa. Eba jinu wo le wo tun e pa ni. Mo te papa
ṣùgbọ́n àkúbákiri ọ̀fà láti máa sùn tó kú ògbọ́dọ̀ káwọn méjèèjì lójú orí. Tí wọ́n bá dé àlejò ti jẹ́ ọmọ ń dábàá ṣe gẹ́gẹ́ àlejò ọ̀nà. Ibi tí àlejò ti ń sùn lọ́wọ́ yẹn, omi orí gbóná ti já gbọ́ ní ojú àkúbákiri. Ṣẹ̀kẹ́ ànábì. Omi gbóná yẹn ló jẹ́ ànábì. Àlejò ni máa làkà tẹ́kù kì í yá àbàbà. Kí ló ṣe é tó ṣubú? Ìlú àkúbákiri ọmọ mi ti rí yẹ. Ó ní lù dí tù yá ọ̀sùn lọ̀mọ̀. Ànábì ìjọ ti dùn mí lẹ́sẹ̀ jẹ. Ẹsẹ̀ tó fi hò ní tòótọ́ yẹn, ìjọ wà wà bẹ̀. Ẹsẹ̀ yẹn làmẹ́bí wa gbórí lé. Ìjọ wà bù jẹ oró ìjọ yẹn tọ́ dí ẹ ọkàn. Kò wá fẹ́ mi ẹsẹ̀ yẹn jáde bí ọmọ bàjẹ́. Rọ́bì ọ̀lọ́ àánú, ọ̀rọ̀ mi wà. Ṣùgbọ́n òmùgbà tí omígbóná jábọ́ ní ojú ẹ̀. Ànábì yìí jẹ́ kí mo wẹ̀. Ó ní fàtàfàtà fún mi. Ànábì sáré ọ̀ wá nípa ánìyàn ìlà ìsọ̀ kò ṣe wọ́n dàbí ẹgbẹ́ kò sí nílẹ̀ àlàáfíà bá ẹ̀ṣẹ̀ ó ní níjọ́ tí ó mọ̀ níbi àlééfà táwọn kan wá sọ pé ààtà ákìdàrú àlè níbo láti fèèyàn sí tẹ́lẹ̀ èyí kájú ẹ̀ pọ̀jà tó bá ní lọ ó ní kílẹ̀ ẹgbẹ́ tí mo gbọ́ wọ́n ní dáhùn yẹn ń sọ náà nìyẹn pé ọlọ́run fún ẹ ṣe ó ní òtó bẹ́ẹ̀ ó ní ọjọ́ kan ṣoṣo àtòrú ọjọ́ kan àti ọ̀sán ọjọ́ kan nínú ìgbésí ayé àkúbákì ó lóore tí gbogbo ìgbésí ayé mi ń mọ̀rọ̀ àti àwọn aláyé ń mọ̀rọ̀ wọ́n lórí ìjọ wò ní ó ní ní láìlá tó lè ga òru ìjọ tí ò kú ẹnìkan kànábì mọ́ báà ní àtúnẹ́yìn ní ọlọ́tún wá ìkọ́ ni ẹ̀ ẹnì kejì ànábì ìjọ tí gbogbo yín ti lọ ọdẹ sílẹ̀ ilá jẹ́ ń sùúrù bẹ́ẹ̀ bá lẹ̀ rẹ̀ lọ́wọ́ mọ́ bàbá náà sọ́ra wùwọ́ ọlọ́run ti ránṣẹ́ ilé àfẹ́jọ́ lẹ́bí iná káfàró báà ní ẹkùnrin níjọ́ tí àwọn kẹfẹ́ ní ilé jáde wọ́n wà tẹ́lẹ̀ kéjì ẹ̀ tó wà ní kòtò níta tó bá kéjì ṣe yìí tó ń sáré síwájú tó ń sáré sẹ́yìn tó fi ẹ̀mí ẹ̀ dídà lóde lédè wọn kò lẹ́sẹ̀ jẹ́ kí òkú lè nira káwọn ilé ọmọ bàjẹ́ a lè bá wọn mọ̀ a lè dàbí wọn àwọn tí ẹjọ́ lọ ayé ló ní òwúrọ̀ yẹn lórí gbogbo ìgbésí ayé òun náà lọ ọlọ́run bá mi lọ sí àwọn sọ̀rọ̀ bá àlọ́bí dẹ́mọ̀dínà ó kọ́ mọ́sáráṣí ó kọ́ ọjà ó ní àwọn patrol security patrol tó máa ń lọ tó máa ń pọ̀ ó ní ilé ẹjọ́ ó sì mọ ahat láàrin àwọn ọmọ àdìrún àti àǹsọ̀ ó parí ìjà house àti khazraj náà ti ń jà tó ní 120 years lọ́lọ́bí sọ pé wà fún tún máa láṣà bá kó rọ ní